Alhamdulillah.
ẹ̀yin lẹ pé gbogbo àwọn orí tí wọ́n tókò yìí tẹ́ gba wá sí ẹ tó wá fẹ́ wá gbàdúrà ó wájú oríire méjì alájà ẹ̀yin la dé bá lọ́dún yìí ọdún tí ń bọ̀ ọlọ́run má jẹ́ aṣọ kúrò ọ̀dá òfin yín ọlọ́run ìgbà àdúà sáàyè yìí ní 2022 ti jẹ́ ramadan lecture tó pé táwẹ̀ tí wọ́n pé 30 lónìí gbígbà àdúà tẹ́ ń fẹ́ àtàníyàn yín wájú ọlọ́run kẹ́ ẹ kádùá yìí kí lè rí tó ṣú ọlọ́run kò fi lè rí lọ́wọ́ ẹwò kalẹ̀ bá mi àgbà ẹwò kalẹ̀ bàbá Aṣíf Ahmed èyí tí mi máa fi bá yín dúpẹ́ ni pé ọlọ́run ò fi bá mi àgbà ọlọ́run ò fi sọ yín lẹ́nu ẹ wá joyè nínú isbulahi alimọ̀ṣọ́ jẹnẹra ẹ̀jẹ̀ aṣíwájú àdínù èmi ní lásán lórí o méjì ẹ̀rí ẹ̀jẹ̀ aṣíwájú àdínù ẹ wá wo ore tó wá bí lẹ́yìn oyè tẹ́jẹ̀ ni a jẹ́ pàdúrà tí bàmí àgbà ṣe fún yín lọ́jọ́ náà lọ́hùn kìí ṣe torí owó ẹ wá ohun tó bí ó bílé white and black ó bí mọ́tò white and black ẹ̀yin náà tún wá múra white and black ọlọ́run ní lọ fún púpọ̀ lọ́wọ́ yín amina ọlọ́run ọlọ́run ìlà ìlàlá amina báwọn àgbà yín mo kí o wà láàyè ẹlòmí ayé oyè owó mo tẹ̀lé gbàgbé sí gbígbàgbé àwọn àgbẹ̀ lọ́kàn fẹ́ gbogbogbò ẹ̀yin wá gbo ẹ wá gboyè ẹ wá wo tọ́lọ́run ṣe fún ilé yìí oyè tí yóò wá níbàjẹ́ dáadáa alájà amina ọlọ́run àwọn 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 ilà bíbá ẹ mú wàdúrà mi wá afẹ́bọ́ sí ti tọ́ pẹ́lú ni kí ló ní bàjẹ́ dáadáa ẹ bá mi ṣe náà ṣe lọ́pọ̀ láàjà wípé gbogbo tó ṣe yìí ọlọ́run ò gbígbàdúrà ti gbogbo wá wá débì yìí ọlọ́run kó wọlé àwọn bá mi àgbà méjèèjì kálẹ̀ ọlọ́run ò gbígbàdúrà ti ọlọ́run kó fi lé wa lọ́wọ́ káyọ́ fọ́sọ́dún yóò kúta wá ní àwọn iná sáré àgbà rúwá ní àbúkọ́ nígbà yìí a lọ síbi ká dúpẹ́ fọ́lọ́run àwọn àfáà wa khalifa kamalu din ọlọ́pẹ́ ni wọ́n ọlọ́run máa yọ̀ ọpẹ́ kù lọ́rọ̀ wọn ọlọ́dá ìdáha ìdàlá látẹnu bá mi àgbà fáyẹ tọ́fọ́dún ẹ̀ mọ̀ṣúkúrò ẹ̀. Ẹ jẹ́ kí á parí wọn kásán pé aláàrùn máa sọ́lì. Aláàrùn máa sọ́lì. Aláàṣẹ yìí ná Mùhàmmadì. Aláàṣẹ yìí ná Mùhàmmadì. Wà á lá àlìyé. Wà á lá àlìyé. Wà á sọ àbìyé. Wà á sọ àbìyé. Wà sọ́lì. Wà sọ́lì. Ẹ̀mẹ́ ta láti ọdún papọ̀. Torí pé wúwà bí wa lónìí, inú ọlá ní Mùhàmmadì. Sọlọ́lá Aláyíwá sọ́lì. Bí bá dáfa ní Mùhàmmadì.